tori ninu iseese awa omo karo ojire o ni esin ti jade esin musulumi odo wa lo ti jade esin igbagbo odo wa lo ti jade ogun osoosi o lo bere ile ijosin ti a npe ni ile ijosin leni ogun osoosi ka to ka kikiki ka fenu e lole ohun ni eni ti o je asoju ogun osoosi ni ile osoosi ohun ni o di catechism ohun ni won pe ni catholic ni ode oni ibi ti gbogbo aye nlo ni mecca tan ti lo ngbadura ile adua na npe be odua na lo nje adua ile adua ile odua ohun jogate ko jogate adua na lo nje odua ohun lo ni awon to nsise fun ikanu won ni abdabi ibrahim ati awon ojise ki anabi muhammad sallallahu alaihi wasallam ko to wa si ibe odua lo ni ibe ohun lo koko gun oke arafa kaja lo pa si apa osi to wa ni mimo mimo to lo si ori oke ti o ti lo sadua si olodumare tori e ni awon muslimi se ngori oke dola awon lesin igbagbo na ngori oke awa isese ile karo ojire lo bere awa la bi esin sugbon opolopo ko ye won won ti party si egbe olohun olodumare aje ko ye wa